I hope I answered that question. Benny. Thank you very much, Mega. Mo kí gbogbo ilé, mo kí wa lọ́kùnrin, mo kí wa lóbìnrin. Mo kí gbogbo wa ní ìkíkí tó lọ́lá jùlọ mo ní àbọ̀rúbọyè. Àbọ̀rúbọyè ṣe o. Uncle Baba mi, I listen to you and I will overlook some other things, but I want to pick on the question that Akaro Ogun béèrè lọ́wọ́ yín nípa à ń tẹfá àbá ń gbàfá. Ṣé gbogbo ala gbọ́dọ̀ gbàfá ni? Àbí gbogbo ala gbọ́dọ̀ tẹfá? Ó tí o. No, nígbà tí Akaro Ogun béèrè, ẹni kó sọ́rí o pé nǹkan ń ṣe é. Bí ẹni tí ò bá tẹfá àbí tí ò bá gbàfá pé nǹkan ń ṣe é. Ṣé rí nǹkan tí Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì tó fi bayé wa jẹ́? Òun ni mistake tán bàbá wa kọ́kọ́ ṣe tó fi lé púpọ̀ nù wa kúrò nílé. Òun ni ẹ̀rù, fear. Àìwò ó wò fì ó kú fì. Ẹ má jẹ́ ká tún fi fear yẹn náà sí ara àwọn tí wọ́n fẹ́ wálé àbí tó fẹ́ padà wálé. Àwọn èèyàn gbafá o, àwọn èèyàn dẹ̀ ń tẹfá. Kò síbi tí wọ́n ń wọ̀ nínú ìṣẹ̀ṣe tí mi ò tí ì wọ̀. Mi ò dẹ̀ tẹfá, mi ò dẹ̀ bọ rírì. So bóyá because in your submission, I could see some contradiction. Bóyá ẹ̀jẹ̀ ṣe mistake ni o. My question is, ṣé gbogbo wa la gbọ́dọ̀ tẹfá àbí la gbọ́dọ̀ gbàfá? Ẹ ṣeun sà. Ẹ jẹ́ ń ṣàlàyé, ẹ jẹ́ ń tú ọ̀rọ̀ yẹn sí dáadáa. Ọ̀rọ̀ yẹn mo sọ directly sí brother mi, bàbá mi, Akaro Ogun. Nítorí mo fẹ́ kí wọn lọ tẹfá. Mo mọ̀ sọ̀rọ̀ yẹn sí wọn ni. However, kò ń ṣe gbogbo alẹ́ ẹ̀ka tẹfá ọ̀ka gbàfá. Mo sọ inú ọ̀rọ̀ tí mo sọ pé láìsẹ̀ gba ifá ọ̀tẹfá, téèyàn bá ti mọ àwọn ewu ẹ̀ tó dẹ̀ ń tẹ̀lé ìlànà ìbílẹ̀ yìí, kò ṣe dandan kéèyàn tẹfá ọ̀ṣẹ̀fá. Ìgbà míì, ó ní àwọn ìṣòro kan tó máa ń wà nílẹ̀ ayé àwọn ẹni tó yẹ pé tí wọ́n á ní pé ifá tọ́ sí ẹ̀. Ẹlòmíì wà tó yẹ pé ó fẹ́ gbẹ fún wa nírọ̀ o, nítorí pé ẹni yẹn ó ní àwọn kankan tó yẹ pé ó ti wà rẹ̀ tó yẹ pé kò lè ṣe láì má ṣe, tó yẹ pé èèwọ̀ ifá ẹ̀gan tó bá ṣẹ̀ gbà fá kò ní lè kí ìbẹ̀. But àǹfààní ńlá ló jẹ́, nítorí ẹ̀ lèmi máa encourage everybody. Àǹfààní ńlá ló jẹ́ láti lọ tẹfá ọkọ ṣẹfá nítorí àǹfààní tó wà ń bẹ̀ ó dàbí ẹni bí àwọn Muslim ṣe máa believe pé tó bá ti lọ sí Mecca, or bí àwọn Christian máa ní pé tó bá ti ṣe ìtẹríbomi àbíkan baptism ò tí di Christian. Àníyàn nífa, ṣùgbọ́n ó ní advantage láti tẹfá. Ó yàtọ̀ sí pé nítorí ó tẹfá ó ti di babaláwo. Ó tí di bá ọkọ̀ jẹ́ onífà ni. That's what I'm trying to emphasize on. I want to encourage everybody. Nítorí nǹkan tèmi ti rí nídìí ẹ̀. For ẹ jẹ́ tún ọ̀rọ̀ yẹn clear. Nǹkan tèmi ti rí nídìí ẹ̀. Mo mọ the difference kí n tó tẹfá, kí n tó gba ifá àti and not having one. Tí kò bá rújú títí. In fact, ifá mi gan ṣe ó wà ní Benin according to me bẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀. Ó yẹ kó wà pẹ̀lú ohun tó mi lè bọ́ ìgbà tí mo fẹ́ kúrò lẹ́kọ̀ọ́ àti nǹkan bẹ́ẹ̀ mo kàn kí n tó mo mọ̀ pé máa pẹ́ tó báyìí. Tó bá rí ju títí tí bá mi pé olúwo mi ń sìn tí ifá mi wà, babaláwo mi tí ifá mi wà lọ́dọ̀ ẹ̀. Ẹ bá ń ṣe báyìí sórí ifá mi. Ẹ bá ń bọ́ fá mi. Kò sí nǹkan tó ń rújú tí yóò ní tú. Àǹfààní kan láti tún ní ifá nìyẹn. Bó ó máa dá kí gbogbo á lọ ṣẹ́fà ọ̀tẹ̀fà, ó máa dá, ṣùgbọ́n kò ń ṣe dandan. But ó ní títẹ̀ mí o, nǹkan tí màá sọ lé, ó ṣe pàtàkì ká mọ èèwọ̀ wa. Bí ọkùnrin bí obìnrin ká mọ èèwọ̀ ìdílé wa. Compulsory but not mandatory. It's necessary, not mandatory. It's let me use it. It's extremely necessary because tó bá mọ èèwọ̀ if you don't know your do's and don'ts, you would want to ṣiṣẹ́, you are bound to make mistake. Bí o bá marry nsìn, tó bá mọ nǹkan tó yẹ kó ṣe bí ọkùnrin àbí bí obìnrin, you are bound to make mistake. Tó bá jẹ́ ọkùnrin
don't wire out about the rules and pattern of you. You bound to pick the wrong wife. If you're a woman, the same thing. If you are a citizen of the country, or even even in this UK, Timo, or America, wherever you are, there's some rules. There's some things you can do and not do. If you don't know them, you've gone into problem. There's something called jaywalking. They sort out do because you're jaywalking. There's a designated place, zebra line for you to cross. You are not supposed to drive a car in this country without a license. You are not supposed to drive drunk. It's illegal to drive drunk. You are not supposed to be with minor. It's illegal. Once you know all those do's and don'ts, then you are bound to walk freely and do things the right way. And that is why, as a person, if you know in a society there's do's and don'ts, as a person, you also have to know your own do's and don'ts, a way to guide you. And if I will tell you, and àǹfààní pé o tún nífà o ṣẹ́fà o gbafá ni pé inú fà ẹ̀ o du ifá ẹ̀ o tún máa yọ o du ifá ẹ̀ kedere. It's your guidance that connect your past, your present, and your future. Hence the reason why we encourage Itefa, Shefa, to ní odù fà yẹn, tó àwọn èèwọ̀ yẹn bá ti yọ nǹkan tó máa jẹ, nǹkan tó máa ṣe, kádàrá gan, ìrìn ẹsẹ̀, irú ìyàwó, irú ọkọ, àwọn kankan bẹ́ẹ̀, ó máa yọ ní odù fà ẹ̀. Tí wọ́n bá dẹ̀ ti sọ fún ẹ tó dẹ̀ ń ṣe, tó bí àmọ̀ pé ibi tó ti ṣe káà tó kù, ẹbọ tó máa rú, tó pé kò ní fi bàǹkọ́jẹ́ láyé, ó wà ń bẹ̀. Tó máa ṣe. You know, and all these things is a guidance. This is why I will encourage. I will, like I think, or more. I want to beg every one of you. It's not a must. It's an encouragement of necessity. It's an encouragement of necessity. Because the moment to balo shefa, to worry, to the ensure to one le brainwash, one le put off one le ton ejemo. Ẹnìkan lè wá gbẹ̀yìn wá parọ́ pastor fún ẹ, wá gbẹ̀yìn wá parọ́ Muhammad fún ẹ. It's not going to happen. Mo ní ìbéèrè bàbá mi. Mo ní ìbéèrè ọ̀sà. Ẹni sùúrù, Yamúlíkà ò sí bẹ́ẹ̀, structure. Mo wà ń bí báyìí. Bàbá Yẹmi ṣe tán, ṣé àbá Yẹmi ti ṣe tán actually? Uncle Yomi, ṣé ti ṣe tán? Well, I am satisfied, but Eletotu fi àjàsà tí wọ́n sòyìnbó, it is compulsory, not mandatory. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn center of today, Baba Yomi. Sir? Opinion lọ́sọ̀, àwọn kan ní No, òyìnbó yẹn ni, there is nothing like it is compulsory, not mandatory. Ẹni sùúrù àkàrà ògùn. No, ẹni sùúrù. Baba Yomi, ẹni sùúrù. Torí ẹ̀ ni mo ṣe dákẹ́ látẹ̀kọ̀ àkàrà ògùn. Ẹ ti hand over fún ìyá Múníkà. Ẹ jẹ́ kí ìyá Múníkà ṣiṣẹ́ tẹ̀gbé fún wa. Ẹni sùúrù, Baba Yomi. No, ẹjọ́ anybody máa open mic. Ẹjọ́, Baba wa Benidi. We have a guest. The guest answer the question. Ẹni tó bá fàjẹsà sí, or tó bá kọ sínú chat. Ẹni tó fàjàsà sí náà ni mò ń bá sọ̀rọ̀, not the guest. Àwọn kan ní center of today's conversation ni mò ń sọ. We followed the guest in the center of conversation today. So ìtàbá ní public kìíní pé kìíní, then we can respond to each other. Any opinion tó bá drop, àbẹ̀yẹ̀ yẹn bá sọ, personal opinion wọn nìyẹn. The guest answer the question and we move on. So opinion bàbá tá a gbé wà gangan ni yóò count. So ẹ ṣeun kọ́ Baba Yomi, ẹ má bínú. Ó yẹ continue Yamúlíkà. Ẹ ṣeun. CNP, I think is your turn. After CNP, mo ṣíwájú CNP dé o, tó bá jẹ́ yẹn. Big Jos, ara lè ní ìnà ìyá kí ló ṣe. Mo ṣàlàyé kan tí mo fẹ́ sọ gan-an tó wà ní comment section, mo fẹ́ sáré sọ fún. Okay, ó yẹ kó sókè. Ìyá wa bí bóyá mẹ́bẹ̀ wọ́n fẹ́ a little bit bóyá bínú díẹ̀, kọ́ máa bínú platform náà ni ó dẹ̀ kan náà drop wọ́n lè sọ pé wọ́n drop wọ́n ní à. So ìyá wa mẹ́bẹ̀ ẹ má bínú sí yẹn, platform yìí náà tiyín náà ni tẹ́ bá ti jẹ́ ọmọ kóòtù òjìrì, so ẹ má bínú sí yẹn. Nǹkan tí bàbá wa ń sọ lọ ni mo fẹ́ sọ̀rọ̀ sí. Mo fẹ́ béèrè pé mo kí gbogbo lé o, mo ti kiri látẹ̀kọ̀. Ṣé Ifá nìkan ló lè sọ ìwọ̀ èèyàn ni, ṣé àwọn òòṣà míì
Ọ̀ṣun gbogbo àwọn òòṣà wa yòókù ṣé wọ́n lè sọ èèwọ̀ èèyàn fún yàn ní ṣé Ifá nìkan ló lè sọ ni. A good question lẹ́bẹ̀rẹ̀ yẹn. Ẹ rí ọgbọ́n ọ̀nù la máa fi gbé ń sìn. Don't hold my word. Ìmọ̀ afẹ́ kẹ́ ṣe research extra. Because àwọn kan wà tó yẹ pé they dedicated Ọlọ́ṣun. Ẹni tó jẹ́ dedicated Ọlọ́ṣun ní èèwọ̀ tọ́lọ́ṣun jẹ́ tó gbọ́dọ̀ ṣe tó gbọ́dọ̀ ìgbésẹ̀ tó gbọ́dọ̀ gbé. Bẹ́ẹ̀ ni àwọn kan wà dedicated Ògún ìdílé Ògún iṣẹ́ Ògún ni wọ́n ṣe wọ́n dẹ̀ ní èèwọ̀ associated with it. So àwọn èèwọ̀ yìí ó ní bí ó ṣe jẹ́. You understand? So but it's the combination of àwọn èèwọ̀ yìí the way to fi apply sí wa individually no matter fún ẹlẹ́dàá tàwa. Ẹ lè wà nílé kan náà ọkọ àti ìyàwó ń sìn kí wọ́n ka èèwọ̀ kan fún ọkọ kí wọ́n ka èèwọ̀ míì fún ìyàwó tó dẹ̀ ní ṣe kínní. And it won't affect their way of life. But èyí tèmi ń sọ ń pa ẹ̀ gangan ni pé èèwọ̀ ti tara wa aláti mọ̀ èèwọ̀ ìdílé wa àǹfààní jẹ́ pé tó yẹ ká fi mọ èèwọ̀ ìdílé wa ó ṣe kókó nítorí àwọn bàbá wa tí wọ́n fi ìdílé ọ̀pọ̀lọpọ̀ nú wọn òòṣà tí wọ́n bọ wọ́n ti bá dá májẹ̀mú kan sí méjì pé òòṣà tó bá gbè mí o tó bá wọ àwọn ọmọ mi dàgbà o tó bá ṣe báyìí fún mi o tó bá fún mi lọ́mọ tó bá jẹ́ kí ìwọ ni máa sìn láéláé ẹni ọmọ mi kankan tó bá kúrò nídìí òòṣà yìí kankan bẹ́ẹ̀ pẹ̀lú ègún pẹ̀lú àdúrà mọ́ gbogbo ẹ̀ ìyẹn wà ń bẹ̀ and then again òòṣà tí wọ́n tún gbé sílẹ̀ yìí ìgbà tí wọ́n máa fi sọ òòṣà yìí kalẹ̀ nídìílé òòṣà yìí fún wọn léèwọ̀ pé òòṣà tẹ fẹ́ gbà báyìí ni kẹ́ ṣe báyìí ni kẹ́ má máa ṣe o tẹ bá máa bọ̀ mí and that it goes generational it doesn't stop so when you carry that bloodline tẹ gbé bloodline yẹn it's in your DNA. That is why when àwọn òyìnbó náà wọ́n ṣe DNA they can trace you to 6th, 5th, 7th, 8th generational back with your DNA. Same bí wọ́n ṣe lè trace generation ẹ̀ back. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń bí màá ń sìn. I can say you can trace your generation back to 5, 6, 7 generation. You go to your village, you see your uncle tell your grandfather tell you who are your great grandfather, and before you know it, there is a lineage, and that lineage have a spiritual connection. But Ifa, in my own understanding, is a pathway that connects you with your past, your present, and your future. And Ifa will now guide you. And now guide you to an expected path in your future. Ma shebai, ma ribai, ma je ronje ni ko je. You know, ma feru ìyàwó yìí, oru ìyàwó yìí ni kò fẹ́. Ma feru ọkọ yìí, irú ọkọ yìí ni kò fẹ́. Tó bá bí ọmọ kọ́mọdé yìí bá lè dàgbà kó bá lè yẹ ṣe báyìí fún lọ́mọdé tó bá ti ń dàgbà báyìí ni kò sí mo ti ní ẹni tó yẹ pé ó lọ sọmọ lórúkọ nílé Ifá ó ní ọmọdé yìí ò gbọdọ̀ lu o ọmọdé yìí ò gbọdọ̀ bínú o tọmọdé yìí bá bínú sí ẹ báyìí ni o kò gbọdọ̀ bínú máa kẹ́ bí ó ṣe ń kẹ́ ní gbogbo nǹkan wọn máa dẹ̀ fún ẹ. 5 years mo fi how old ni taku over 8 years mo fi monitor situation me I'm a very how do I put it I like study I'm a very mo like nǹkan to think about it tickle mind me taku ọ̀rẹ́ ma sọ pé think about it fẹ́ lè báyìí tó ń bá ti ń bọ́ ọmọ yẹn ṣe ọ̀yàyà ní kékeré báyìí ẹni kí ìgbà mi àwọn ara sí yàrá kílẹ̀ tó ṣú lọ́jọ́ yẹn tí wọ́n bá pòun glad wá ṣe nǹkan ẹnìkan á kàn pòun tó jẹun ló wá fóun ló and everything títí tí ọmọ yẹn ti pé 7 years nsìn I think it's now 7, 8 years old ọ̀rẹ́ ti pé 7 òun àti bàbá ẹ̀ wọ́n kàn lè wúra wọn kí wọ́n máa rẹ́rìn báyìí òní ẹ̀ṣẹ̀ ní mọ̀ nǹkan tó pa wọ́n lẹ́rìn. ẹ jẹ́ wá tó àṣírí kan fún yín sí ẹ̀rí ìyàwó mi òòṣà mi nìyẹn ìgbà tí wọ́n mọ títí tí wọ́n rọ ọmọ ìjú ògùn wọn ti lọ béèrè fún ọmọ àti wọ́n á béèrè fún ọmọ wọ́n á ní ọmọdé yìí o ìyá ò ní jẹ́ bàbá orí ọkọ̀ ojú omi ló ti lọ ń tagi and ìgbà tí wọ́n á bí ọmọdé yìí kò sí nǹkan kan wọ́n á sọ fún bàbá ìyàwó mi gbà yẹn pé ọmọdé yìí ibi tó máa gbé yín dé ibi tó máa nǹkan tó máa ṣẹlẹ̀ nǹkan kan méjì mẹ́ta ẹ gbọ́dọ̀ ṣe nǹkan kan méjì mẹ́ta báyìí lẹ gbọ́dọ̀ láti máa ṣe fún lọ́dọọdún títí dé níyàwó mi is 48 years old
tó bá pe bàbá ẹ̀ pé bàbá mi lọ fò lórí bridge sí orí bridge bàbá ò ní ro lẹ́ẹ̀mejì ó máa ṣe. The father retired as an oil executive in Chevron. Retired. Wọ́n ṣì ń sanwó fún bàbá over 2 million every month. This man only have technical college. From technical college, wọ́n gbé lọ sí America. Ó lọ kàwé padà títí ó fi head Chevron retired. And títí di èní tí mò ń sọ, àná mi kò fi ìyàwó mi ṣeré. And mo sọ kò ní pé òfin tó àṣírí ara mi sọ, mo sọ láti fi encourage people to know that Isese is solid. Is solid. Is solid. So, kò ń ṣe dandan pé kẹ́ gba fáà, kò ṣe pé kẹ́ ṣe fáà, kò ṣe pé kẹ́ ṣe fáà, kò ṣe. Bàbá mi ẹ má bínú bóyá mi lè gbọ́ dáadáa. Bí mo ṣe understand bẹ́ẹ̀ ṣe dá mi lóhùn, ó dàbí pé Ògún ó ní èèwọ̀ títí ẹ̀, a mọ̀ pé ìyẹn títí ẹ̀. Àwọn Ọbàtálá náà wọ́n ní èèwọ̀, bóyá àwọn tó bá ṣe Ọbàtálá. Bọ̀ irú ká ní ó kẹjẹ fèmí ara mi ṣẹ̀dá fún báyìí. Ká ní pé èmi Ògún ni wọ́n ń ṣe nílé wa, mo ti mọ èèwọ̀ ilé wa. Ṣé mo lè dédìí Ògún tí bá fẹ́ béèrè gbogbo àwọn kinní wọ̀nyẹn? Ṣé mo lè gẹ́ẹ̀tì kán sọ èèwọ̀ mi fún ìdí Ògún àbí Ọbàtálá àbí Ọ̀ṣun bẹ́ẹ̀ yẹn? Ẹ máa tọ onífá lọ, ẹ máa tọ babaláwo lọ. Babaláwo ayẹfá òfin á dẹ̀ sọ fún yín. Ẹ rí pé ẹ wá ní ìdílé Ògún, èèwọ̀ yẹn ọ̀tọ̀. Èèwọ̀ títí yín gangan tó jẹ́ títí yín gangan tó máa kó sí ní ìpínlẹ̀ mọ́. Nítorí Ifá ló mọ àṣírí ayé. À ń ṣe pásítọ̀ tó ń pa wọnú ẹ̀mí lọ, a bẹ̀rẹ̀ sí fún yín ní èsè kan. Ifá ni. Kò sí nǹkan tí babaláwo mọ̀ láì kí n ṣe Ifá. Babaláwo tó bá ń dọ́gbọ́n sọ̀rọ̀ fún irọ́ ló ń pa. Babaláwo tó bá rẹ̀ ní pé ẹ̀mí sọ fún mi yóò pa irọ́ ni Ifá ni. Babaláwo tèmi dẹ̀ mọ̀, èmi ò rí babaláwo rọ́rí nítorí orí TV àti real life yàtọ̀, àfi àwọn tó bá ń purọ́ pa àwọn lọ sọ́dọ̀ babaláwo rọ̀kan. Ifá ni. Ifá sọ fún yín, á bèrè orúkọ yín, orúkọ ìyá yín, wọ́n á wọ ẹlẹ́dàá yín wò. Ifá dẹ̀ sọ ìtumọ̀ bí ọ̀rọ̀ ṣe jẹ́ fún yín, á dẹ̀ sọ èèwọ̀ bí àwọn èèwọ̀ ṣe jọ fún. Tẹ bá wá nípa tẹfá débi pé ẹ fẹ́ fi mọ àwọn èèwọ̀ yẹn, ó túbọ̀ dà. Tẹ máa fi gba fá. So àǹfààní ńlá ló jẹ́. Bí àwọn tó fẹ́ jẹ́ Christianity tó yẹ kó wọ́n lọ ṣe baptism, àwọn tó bá fẹ́ jẹ́ Muslim lẹ́yìn ó ní nǹkan tí wọ́n máa ń ṣe conversion for you tó bá fẹ́ gba di Islam. Rukia àbí kí wọ́n ní wọ́n máa ń ṣe. That is, without you doing that, you are not fully. Yeah, well, exactly. Without you being baptized, you are not fully a Christian. You understand? So, ní ti tèmi o, èmi ò ní pé dandan, but I want to advise, encourage, and motivate you, and be proud of it. Ẹ má yọ̀ ṣe lábẹ́. Èmi sìn, Ọlọ́run ṣe pé a sì máa fẹ́ ìyàwó kan sí. But ọmọ tí bá bí ń sìn ilé Ifá àti sọ lórúkọ. Ilé Ifá ni kò sí yẹ kíní kankan ní yẹ. Láti ilẹ̀ ni máa ti mọ ewu ẹ̀. Láti ilẹ̀ ni máa ti wọrí fún. Tó wá ti pọ́jọ́ méje báyìí mo ń gbé lọ sílé Ifá wá wọrí fún láti ilẹ̀ ni. Àti oríkì ẹ̀ àti ewu ẹ̀ gbogbo ẹ̀. Nítorí mo ti rí àǹfààní àwọn lẹ́nu ọdún kékeré díẹ̀ tá a ti wà ní ọ̀nà ìṣẹ̀lẹ̀. Mo ti rí àwọn tó yẹ pé àwọn ọmọ wọn ti dàgbà ń sìn tí wọ́n bí tí wọ́n sọ lórúkọ nílé Ifá tí wọ́n mọ ìwọ̀ wọn tí wọ́n dẹ̀ the way táwọn ọmọ yẹn gan fi rí wọ́n yàtọ̀. Wọ́n yàtọ̀. Ìyàtọ̀ ń bẹ ní. Anyway, àlàyé tèmi nìyẹn o. Ẹ ṣé gan bàbá wa. So wọ́n lè drop mi bí atẹ́lù mi bá fẹ́ gòkè. But tá bá tún padà ní ìbéèrè bó ṣe ń lọ, a máa padà béèrè. Ẹ ṣé gan. Ẹ ṣé ìyá wa. TN. Ó dà pé bàbá wa Bẹni Lílà ò fẹ́ fi. Hold on, ìyá, please ẹ jọ̀ọ́ ẹ bá wa mute, ẹ jọ̀ọ́. Thank you. CN, please. Okay. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí bàbá Àkànní kí wọ́n sáré gbóhùn sókè kẹ́ tó lọ. Àkànní, are you there? Mi mọ̀ pé Bẹni Lí mi mọ̀ pé ẹ̀yin ni o. Ẹ gbóhùn sókè bàbá mi. Ẹ ṣeun. Ẹ ṣeun gan. Mo kí everybody lábọ̀rọ̀ àbọ̀yé o. Kò sí much tí mo fẹ́ sọ náà ju pé mo fẹ́ kí bàbá wa pé wọ́n káàbọ̀ sí inú ojú ọ̀nà àwọn bàbá ńlá wọn. Ọ̀nà òun dẹ̀ ní gbóná mọ́ wọn. Bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe sọ
ìkálẹ̀ ni èmi from Ondo State. Ìṣẹ̀ṣe wa àti ìṣẹ̀ṣe Ẹdó náà ọ̀kan ní gbogbo ẹ̀. Orúkọ àwọn òrìṣà wa àti àwọn odù Ifá wa bákan náà ni. Ọ̀nà bọ́n ṣe ń to ìṣísẹ̀ Ifá wa bákan náà ni. Orúkọ tí wọ́n ń pe odù lọ́dọ̀ wa àti gbogbo nǹkan wọ̀nyẹn náà bákan náà ni. So gẹ́gẹ́ bí oníbéèrè tó béèrè lẹ́ẹ̀kan pé ṣé ìṣẹ̀ṣe Ẹdó Ìṣàn àbí ti Bìní ni wọ́n ń ṣe, bẹ́ẹ̀ náà ló ṣe rí l'Ondo State. Ìṣẹ̀ṣe wa ò yàtọ̀. Wọ́n ṣe láyé lála lánúlókun náà ní àzà ọ̀yẹn náà bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe rí nílùú tèmi báyìí níkàlẹ̀. Gbogbo ìṣẹ̀ṣe wa ó jọ ìṣẹ̀ṣe àwọn ará Ẹdó Bìní ni torí pé Ifẹ̀ ni gbogbo wa ti wá. Jẹ́ ká fa bàbẹ̀rẹ̀ tí kí ẹ̀ má tún dá wàhálà lẹ̀ lórí ìlà. Bàbá wa Yomi wọ́n sọ ọ̀rọ̀ kan, wọ́n ní gbogbo yàrá tó wà nínú ìṣẹ̀ṣe ni àwọn ti wọ̀, wọn ò dẹ̀ tí ì tẹ̀fá. Mi ò rò pé ọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ ni. Ẹ focus lórí program àti bàbá tó wà. Ìgbà tí bàbá Yomi fẹ́ sọ̀rọ̀, mo sọ pé kọ́ máa sọ̀rọ̀. Because àwọn kan ní center of this program. Tàbá fẹ́ ṣe ìjíròrò, then we can ẹ fọmọlẹ̀ ẹ focus lórí bàbá. Ẹ béèrè lórí lọ́wọ́ bàbá Ṣífẹ́ǹdé. Mo kàn fẹ́ fi bẹ̀rẹ̀ tì náà ni. Then lórí ìbéèrè tí Big Joe náà sọ nípa Ifá, torí mo sọ òyìnbó kan lẹ́ẹ̀kan tí táwọn kan ní comment section fẹ́ máa get wrong. Kò ń ṣe dandan kí gbogbo èèyàn tẹ̀fá. Ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ ni pé ó wà necessary ṣùgbọ́n kò wà mandatory. Mo dẹ̀ pé bàbá wa ti ṣàlàyé nípa ẹ̀. Ṣùgbọ́n kó má di pé wọ́n ṣì mí gbọ́, kò sí nǹkan kan, kò sí òrìṣà kankan tí ó lè yan èèwọ̀ fún èèyàn nílé ayé tó ju Ifá lọ. Ìyẹn ní tèmi ni o, torí gbogbo wa la gbà pé Ọ̀rúnmìlà là ń pè ní ẹlẹ́rìí ìpín. Ìyẹn ni pé ẹni tó jẹ́ ẹlẹ́rìí ìpín, the witness of your destiny. Yorùbá believe pé Ọ̀rúnmìlà witness gbogbo ìpín eku, ìpín ẹja, ìpín ẹyẹ àti ìpín ènìyàn. So ìdí tán fi pè ní ẹlẹ́rìí ìpín nìyẹn. So everything we have to do with your destiny, Ọ̀rúnmìlà know it. Ẹni tí ò bá wá nífá àbí tí ò mọ̀fá àbí tí ò dáfárí tí ò dẹ̀ mọ̀ nípa Ifá tí wọn ò dáfá fún rí, tí ò tẹ̀fá àbí tí ò ṣe kankan, tí ò mọ ẹni tí ò béèrè àwọn nǹkan wọ̀nyẹn lọ́wọ́ Ifá. Ó kàn dàbí ewúrẹ́ tó ń jẹ ewé làpálàpá ni, àbí ìgbín tó ń fojoojúmọ́ jẹyọ̀, àbí ewé rinrin tó ń fojoojúmọ́ dayọ̀ lé lórí. Ó kàn dàbí ẹni tó ń jẹ èèwọ̀ tí ò mọ nǹkan kan ni. So ilẹ̀ Yorùbá láyé àtijọ́ wọ́n máa ń ṣe àkọsẹ̀jáyé nílé kankan, and the reason they do àkọsẹ̀jáyé is because they want to know the èèwọ̀ of that child immediately before the child is born, so that mọ́mí ẹ̀ tó bá yẹ pé ewúro ni èèwọ̀ ọmọ yẹn o, mọ́mí ẹ̀ ti mọ̀ pé tóun bá ń jẹ ewúro tóun dẹ̀ ṣe ń fọ́ ọmọ yẹn lọ́mú, ọmọ yẹn ti automatically jẹ ewúro yẹn nìyẹn. So that nǹkan tó bá jẹ́ èèwọ̀ ọmọ yẹn ní kékeré, mọ́mí ẹ̀ ò ní jẹ́, so that kò ní pàṣẹ ẹ̀ fún through ọmú. Ó dẹ̀ ti mọ̀ pé tọ́mọ yẹn bá ti ń dàgbà, wọ́n ti máa tẹ nǹkan yẹn mọ́lé pé ọmọ yóò gbọ́dọ̀ jẹ ẹ̀gúsí o, ẹ má ṣe ẹ̀gúsí nílé yìí o, torí ọmọ ilé yìí ò kì í jẹ. Tẹ́ bá dẹ̀ ṣe ẹ̀gúsí fáwọn tó kù, ẹ má ṣe ẹ̀gúsí fóun, wọ́n ti máa fi àkọsẹ̀jáyé ní ṣàlàyé fún. Ṣùgbọ́n in a very long time, in the last 100 years, I can say in the last 50 years, àkọsẹ̀jáyé has reduced from 100% to 3%. And the 3% only happen in Babalawo house. When they do the naming ceremony of a child, they do àkọsẹ̀jáyé or for the child. So because of this, ọ̀pọ̀lọpọ̀ wa tí wọ́n ṣe àkọsẹ̀jáyé fún ní 1990, 91, 92, àbí 1985 to this time, what we advise them to do is to do Itefa, because it's too late for you to do àkọsẹ̀jáyé as an adult. So what we advise you to do is to do Itefa. And by the time you do Itefa, your Itefa will now explain your èèwọ̀ that you have long time been eating for you. And from there, bàbá mi ẹ ṣe kò wá ẹ rí àlàyé tẹ́ ṣe yẹn, I've done in a roundabout way, but nítorí mo fẹ́ káwọn anybody tí wọ́n ṣe ṣẹ̀jálé fún feel somehow like they miss it out. Hence the reason why mo fi encourage it in another way to say go and do it. But and again, sister tó bèrè nípa èèwọ̀
I didn't want to say it in that too brutal and direct you in that way. But that's why I say, although Oshani won, but if I can so but for you to precisely know if a one dada Itefa, but it's only necessary and compulsory if you want to have a total breakthrough. So ere ite nwa mu lo yen kama so bento afe deruba won eyan pé ó ti wà too late or kò tí ṣe kíní during wọ́n ṣe àkọsẹ̀ ja fún wọn níbẹ̀rẹ̀, and that is okay. That is why now that you're an adult, that's why in nǹkan tí mo sọ láti bẹ̀rẹ̀ pé to be ignorant is okay, maybe it's excusable, but to remain ignorant is foolishness because it's wickedness to self. To remain ignorant is a choice. You can find out in this day, in this computer age. You can find out. So you have no excuse. Am I even Baba me akoni? Continue mo gbadun mo kàn fẹ́ fi jara díẹ̀. Promote pé kẹlọ tẹfá lọ́dọ̀ babaláwo àbí kẹlọ tẹfá àbí bí à ń fún yín ní compulsory reason tẹ̀fí gbọ́dọ̀ tẹ̀fá kan sọ fún yín pé ọ̀rọ̀ nípa ìtẹ̀fá ìdí tẹ̀fí nípa ìtẹ̀fá pọ̀ àbí àwọn èèyàn kàn tẹ̀fá ni pé nǹkan táwọn parent wa ò ṣe fún wa a dẹ̀ wá dé stage yẹn a ti fẹ́ mọ àwọn nǹkan yẹn ìtẹ̀fá ni ó lè irú ilé wa bá lóríṣà tá a máa ń sìn òrìṣà jìdó lórúkọ ẹ̀ àṣẹ laṣu fún òrìṣà yẹn lánàá ni ṣùgbọ́n òrìṣà yìí ní personal èèwọ̀ títí ẹ̀ ṣùgbọ́n my grandfather died in 1957 náà ti kú ní grandfather mi ti kú and my daddy was in his tender age by then ìwọ̀nba díẹ̀ lọ́mọ̀. By the time my daddy will get around 1960, 1965, my daddy become a Jehovah Witness. And he didn't know, we come on, 30 years, 35 years into the religion, close to 40 years into the religion. We don't know nothing about Isese. So, but táwa ṣe wá dénú Isese, la ṣe wá bẹ̀rẹ̀ sí ní wa lọ, òrìṣà wo ló wà nílé wa, kí ni ò kí ń jẹ, kí ló máa ń jẹ, bla bla, láṣẹ fi mú èèwọ̀ ilé tiwa yẹn dẹ̀ ní favourite food wa for a very long time. So what can we do now? We already have èèwọ̀ agboolé àtìmọ̀pá kì í jajá ta ló lè jẹ ajá tó rú àwa yìí a máa ń pa we used to nurse our dog tó bá ti lè gbó bá a máa pa ajá yẹn jẹ ni because we believe we are Christian. So all the abomination people are counting our household does not matter to us. Ìbàtà máa tẹ́ fà ní fapá sọ pé èèwọ̀ ilé wa kan ni ẹ̀ná ti ń jẹ bàtà máa tọ́ wọn ni pé ajá ni. So àtàwọn kan bẹ́ẹ̀ náà tó jẹ́ pé a máa ń jẹ. So but ibi ìtẹ̀fà ni a ṣẹ̀ṣẹ̀ ti rí solution sí àwọn èèwọ̀ yẹn, and I can tell you categorically because I'm also a revertee like Chief MD. Since we left those èèwọ̀, things have been working so fine for majority of us in the household. So that's without you knowing your èèwọ̀, you are like parabolating. You are like moving in circle without knowing the direction you are going. People can parabolate roundabout to me. So ìjẹ́ pàtàkì èèwọ̀ òun ni bàbá wa jọ ń sọ lẹ́ẹ̀kan. Then àwọn yàrá àṣẹ̀ṣe tí ẹni tí ò tẹ̀fá máa ń wọ̀ mi ò rò pé ó possible tó pọ̀ ó lè jẹ́ pé gbogbo yàrá àṣẹ̀ṣe. Bàbá Akànnì ẹ má kò need. Bàbá Akànnì ẹjọ́ jẹ́ ká dúró lórí ìtẹ̀sán. ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Mo fẹ́ make statement ẹjọ́ program táwa ṣe níbí ni is my knowledge back to Isese, not lecture about Isese in one way or the other. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, you talk on what bàbá wa tàgbé wa sọ, or maybe ẹ fẹ́ fún wọn ní encouragement, or you have question based on what he said. Not yàrá Isese or yàrá ẹnu Isese àbí wọn rúbọ bí wọn ò rúbọ. And number one disclaimer, àwùjọ we never recommend babaláwo. Kò bá kí babaláwo kan pé 150. Àwùjọ ní babaláwo tó pọ̀, and then ní àwọn tó jẹ́ wípé they are always here since like 7 years that it starts lecture, which they are always available. Babalawo de máa ń pọ̀ tá bá fẹ́ kọ́kọ́ nípa Ifá. So but we don't recommend any babalawo to anybody, and there is always a disclaimer. Anybody tẹ́ bá ti contact any, because we are not here to solve your spiritual, ancestral, personal problems. We are only here to lecture you. We are for self-preservation, promoting, and in Kota mission exist for the 1 billion years in Kota and Cheni.
We are here. We don't take Igese as religion in Abuja. We take it as an identity. So it's different. Or we don't take it even as anything, we just take it as our identity and it's a must. We have to. So ẹ ṣeun gan. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ sí topic. On Thursday, àwọn babaláwo máa wà níbí. Those questions you have will be more better káwọn babaláwo yẹn kí wọ́n dáhùn fún ara wọn. So on Thursday, a máa ṣe philosophy of Ogun. A máa sọ̀rọ̀ nípa Ogun pẹ̀lú àwọn babaláwo wa. So ìgbà yẹn tẹ́ bá ní any question regarding Ogun àbí nǹkankan ẹ lè wá ńgbà yẹn kẹ́ ẹ béèrè. So ẹ ṣeun gan. Adúpẹ́ pẹ̀ Ogun. Ẹ lè continue nínú conversation ẹni tó next question. Ẹ jọ. Okay. And CN Project, are you there? It's your turn to speak, please. Mo wà ń bí o. Ẹ gbóhùn sókè bàbá mi. Mo kí Ogbólé o, mo kí bàbá wa Chief MD àti gbogbo ẹ̀yin bàbá wa àti ìyá wa tí ẹ wà nílé. Mo nífẹ̀ẹ́ sí ètò tí ìdánilẹ́kọ̀ọ́ tí bàbá tí wọ́n fún wa ní alẹ́ yìí. So èmi ní àwọn ìbéèrè kan fẹ́ bí lọ yín, ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú. Mo fẹ́ kọ́ sọ pé Ifá ni ètò ẹ̀kọ́ tiwa ní ilẹ̀ Yorùbá. So mo rò pé so tó bá tẹ̀ ṣe pé Itefa jẹ́ dandan fún everybody, gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ ní ìmọ̀ nípa Ifá gẹ́gẹ́ bí ètò ẹ̀kọ́ ti ilẹ̀ Yorùbá kí tatínókun òyìnbó tó dé. So sàmì fẹ́ bí lọ yín sàn pé ní ọ̀dọ̀ yín tẹ́ pé ẹ̀sán lọ́dọ̀ ẹ má bínú tí mi bá pronounce dáadáa. Bí yes sir. So divination system wo ló wà lọ́dọ̀ yín tí lẹ́yìn Ifá? Àbí ṣé olórúkọ ìmí tí ẹ̀yin máa ń pe Ifá? Torí mo rí pé àwọn bíi Togo, Benin, wọ́n máa ń pe Ifá ní Ifá. Àwọn míì wọ́n tún máa ń ní different variant orúkọ Ifá táwọn máa ń lò. So ṣé ẹ̀yin náà ní àwọn variant lọ́dọ̀ yín bí a tó yẹ pé native language ẹ̀sán language yín ni tó yàtọ̀ díẹ̀ sí tiwa? Ẹ ṣé gan sir. We have to, I like to be very, very careful that we don't get into the linguistic differences. Like in Edo State, all across the South, Ayelala is Ayelala. Ogun is Ogun. Songo is Songo. Orumila is Orumila. But the way we practice our divination in Edo State is not different, but slightly different because of the language in it. Like, for instance, in Edo State, in Gota Amankweni or like Ofo or something, it's the same thing as Ifa. Say you understand? It's called Ofo. It's the same thing as Ifa, or it's tone, it's language. But when you start studying it deeply, you will see its exact thing. The way to mafi bogun, near those things, mafi bola beokuta, no mafi boni olokunsi, olokun. In Edo State, in Asian language, olokun lamakwe, or in Benin they say olokun, olokun. But the way to mafi bo osha olokunsi is the same way. So in terms of the way we call Ifa in Asian language or the way they call Ifa in Yoruba language, but the root word itself is Ifa. If you see it properly, it's Ifa. It's just a distinctive of language. And so I don't want us to get into that, bog into that, because it takes away from the concept of our traditional identity of Onisheshi. Bẹ́ẹ̀ ni sà, ó yé mi sà. Ṣé rí nǹkan tẹ́mi ṣe máa ń béèrè ni pé àwọn pé téèyàn bá ń ṣe ìwádìí lórí àwọn divination system yìí, even though téèyàn bá kọ́ ẹ̀kọ́ dáadáa, èèyàn mọ̀ pé bẹ́ẹ̀ nìkan náà ni gbogbo ẹ̀, ìmọ̀ ìjìnlẹ̀ Ifá náà ni gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ṣùgbọ́n fún intellectual kìíní, èèyàn á fẹ́ mọ̀ pé báwo lọ ṣe ń pè ní báyìí, just for the linguistic aspect of it náà ni. There is nothing, ìkan náà ni gbogbo ẹ̀, bẹ́ẹ̀ ni. It's just for the intellectual discussion. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ kí n allow àwọn èèyàn tó kù tí kọ́ béèrè. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo. Ẹ ṣé gan. Thank you very much. Mabel, are you there? Benny, yes. Ẹ bá wa gbóhùn sókè mà. Ẹ ṣeun. Thank you. Fún àwa tá wà ní diaspora, tá fẹ́ fẹ́ other nationality, for me, like example, I have a boyfriend of Ivory Coast. He's a Mandinke.
but Mo ń gbọ́ yín. he only studies ó ṣe Muslim nìkan ni kò mọ history life ẹ̀ or history ancestors ẹ̀. He see it as demonic. So imagine pé mo bímọ fún sìn, ṣé mo lè mú ọmọ mi láti fi lọ tẹ̀fá in Yoruba way, or I have to go Mandinka way that I don't know. Right. Ìbéèrè tẹ́ béèrè yẹn. Ẹ mọ̀ pé here it's at the moment my journey back to ní Ìṣẹ̀ṣe. Mo fẹ́ ẹ jọ̀ọ́ ẹ hold on sí ìbéèrè yẹn tó bá di Thursday tí àwọn bàbá wa bá wà lórí ìkàlẹ̀. Wọ́n á lè dáhùn ìbéèrè yẹn. Ṣó yé yín sà? Ṣó yé yín mà? Okay, ma. Ẹ jọ̀ọ́ nítorí bàbá wa tó wà yìí wọn kì í ṣe babaláwo. Ṣó yé yín? Okay. All right. Thank you very much. Thank you. Hello, mo mọ nǹkan tó dé o tí ó fi cut off. Hello? It could be the network. Yeah, okay, good. Ẹnìkan béèrè question kan tí mo kọ kí n tó round up. Ẹ má bínú pé mo cut yín off. Ṣé mo lè sọ̀rọ̀? Please. Yeah, go Can I ahead. carry on? Go Yeah. ahead. Ẹnìkan béèrè question, mo ń try láti stay away from, like in Esan language, Esan to be specific now. Ifa is called in Esan language, Heyi. And àwọn ẹlòmíì máa ní in Yoruba language wọ́n á ní Ifá fún mi, Ẹ̀yí rẹ́mẹ̀, or nǹkan bẹ́ẹ̀. And so but don't let us get into the language. Let's get into the identity and the culture. In nǹkan tí mo fẹ́ try láti get ní. So please go ahead. Bàbá wa. Mo ń gbọ́ yẹn, àgbọ́yé o. Lady kan béèrè question kan as regards to pé bóyá tó ń bá marry or tí ọmọ bá lọ òun fẹ́ lọ sọ ọmọ lórúkọ because something like that. No, not that one. Money, our Taiwan diaspora, tan fair other nationality. For example, I have a boyfriend that is Mandinka, that is from Ivory Coast, but he only practices Islamic. He doesn't know about his ancestor, even though his father is doing hybrid Islamic and tradition. But him is tradition. He's Islamic. He sees the tradition as demonic. So imagine I give birth to him, and I'm doing spirituality. Can I take my child to learn the spirituality of my own Yoruba instead of my Mandinka that I have no information about? It's good. Nǹkan tí mi máa sọ lélẹ̀, it's very important. This is, and nǹkan tí mo fẹ́ sọ yìí is just a passing encouragement. I'm praying that this guy is a very fine person and you marry him, regardless his religious practice. But nǹkan tó fi ṣe kókó ti lélẹ̀ jẹ́ pé tẹ́lẹ̀ I never thought about this mo ní until tí máa ń gbọ́ pé fẹ́yàn bíi ti tiẹ̀ nítorí it will tell ọ̀nrú ọmọ tó bá bring up. Now tó bá lọ fẹ́ ẹni tó jẹ́ pé kò ń ṣe oníṣẹ̀ṣe, ìwọ oníṣẹ̀ṣe ni ó máa di wàhálà kéékèèké láàrin ilé. Tó bá dẹ̀ fẹ́ ẹni tó jẹ́ pé irú oníṣẹ̀ṣe tí wọ́n ṣe kò yé ẹ, but mọ̀ pé bàbá ẹ̀ ń ṣe ìṣẹ̀ṣe. It's very important that if you want to do it, I would take this as a brotherly thing, is to do what you know, but also try to find out what the father or the grandfather know, because that child is, the lineage of that child is in that their grandfather and the great-grandfather. And it's very important. So èwọ̀ ìdílé wọn bẹ̀rẹ̀ àti èwọ̀ ìdílé tí ẹ fi kọ́ ọmọ yẹn. Now, tẹ́lá jẹ́ pé ẹ fi dẹ̀ fẹ́ ṣe nǹkan ìbílẹ̀, ẹ máa rí pé there is similarity inú ti Ifá àtàwa ti ìdìbílẹ̀ Yorùbá or ti Ivory Coast. It's very similar. But ẹ mọ èwọ̀ wọn, ẹ mọ bí wọ́n ṣe ń ṣe. So kẹ́ fi kọ́ ọmọ yín náà pẹ̀lú. Nítorí bí ó ṣe bá ojú ló ṣe bá imú. And that is why you must be very careful when you choose a partner. That's why you see àgàgà àwọn ìmọ̀lẹ̀ wá ní pé wà dandan ni kò fẹ́ Muslim, because ìdí ẹ̀ ni pé irú àwọn kan báyìí. But if you're going to marry a blended person, you have, and bàbá ẹ̀dẹ̀ jẹ́ bàbá tó yẹ pé ìbílẹ̀ ló ń ṣe, you have to learn it because ó máa affect ọmọ yẹn náà. Èwọ̀ ìdílé ọmọ yẹn náà ni. So láti kan náà ni. And pẹ̀lú tí èwọ̀ ti ìdílé tí àbí tó bá fẹ́ sọmọ lórúkọ ń sìn, tó á jẹ́ ilé Ifá rẹ̀ ti fẹ́ lọ sọmọ lórúkọ, tó á jẹ́ ìdẹ́bà bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rí aláwo ni,
So you have to learn it. You have to follow it. Now, he may not like it. That's another discussion. So, wisdom to mafi manage yẹn pẹ̀lú it's a different thing. Because tó ń bá rò pé bàbá àwọn ẹ̀sìn bàbá àwọn ló ń tẹ̀lé, kò ní dí friction nílẹ̀ ilé than pé ìwọ fẹ́ padà lọ sẹ́sìn bàbá tiẹ̀ because òun lọ́kọ. Ọmọ ẹ̀jẹ̀ ni. It carries the DNA and the AWO from the father. So, learn from the father of your boyfriend or husband. Learn their traditional, if that's what you are interested in, and learn what is their cultural AWO and everything. And start embedding it in your own life and the life of your child. Because we're dealing one here. Only my observe nítorí pé òun ti gba Islam. But you can observe it, or merely observe it. So that would be my only advice. Because I will not say because of that leave your partner, because that is wrong. Because ó lè jẹ́ pé wọ́n gan ló máa mú padà lọ sí ibi ìbílẹ̀ ti bàbá ẹ̀ tẹ́ kó máa fi jí padà, and then you learn something new. It means mo kọ́ Yoruba kí n bá lè understand ìṣẹ̀ṣe yìí better ni, and mo mọ̀ pé Yoruba mi náà ò bad lọ títí. So you too can learn it. You can learn French or their local language in order to understand how they do their own traditional things and teach your children, your son, your daughter to be. So that it won't apply, because dealing one on here. More it makes sense. Bẹ́ẹ̀ni sir, ẹ ṣeun sir. All right. Eshe. So, MSP, are you there? MSP, are you there? Yeah, I'm here. Yeah, it's your turn to contribute. Tẹ́ fẹ́ wá sókè, send request so we can bring you up. Send request. Thank you. Okay. Go sókè, sir. Ẹ kálẹ́ sá, ẹ kálẹ́ ma. Àbọ̀ ìbọn ṣiṣẹ́. Orúkọ tèmi ni Ibrahim. Yeah, I came in late, so I'm trying to figure out bí gbogbo ẹ ṣe ń lọ. I just have mo kàn ní nǹkan tí mo kàn fẹ́ béèrè bí 1 or 2 just bí òye kẹfì yé wa. Lákọ̀ọ́kọ́, báwo ni nítọ̀nà Ifá nílẹ̀ Yorùbá bá ṣe máa ń ṣe. MSP, we are derailing Sir? from the conversation of today. Yes, no. Okay, any sùúrù. Akaro. I'm to round up. No, I Akaro. felt delay from to bá di Thursday. Even on program, you question béèrè, it is only available on Thursdays. Yeah, I don't know now. Okay. So any topic on my journey back to Isese Lambiri, not for you to know about it. It's about coming back. And how to come. Akaro. Yeah, that is the topic. There's some question that you might seem like is different, but it's also giving us opportunity to learn. It's an academic question. No. It's also because the art of the question, me too, from thinking about it, I'm also going to gain some knowledge as well. I can ask a question if someone knows it. Because we don't want to deviate too far. Okay. I understand, but carry on. Mo ṣẹlẹ̀ ni pé kó má dà ní pé mo shift attention wa kúrò. Ẹ má worry, ẹ jẹ́ kí n drop. Kò sí wàhálà. Ẹ má worry. It's all good. I can add to it into the talk. My journey back to Isese. My journey is not unique. My journey is not special. My journey is just a realization that some of us, or many of us, have taken for granted. And it's costing us more. It's costing us more personally and collectively as a society than we are waking up to. It's costing us more because there's no way on this earth that Ayola Juta Wai.
You still call yourself Omo Yoruba, you call yourself a Christian, Omo Yoruba, you call yourself a Muslim. It's not, that is a deliberate choice to be ignorant. That's a deliberate choice to be ignorant. Go and see how this so-called Ile Muslim, how they treat you if you are not one of them. They even have a name for you as slave. There's a whole academic fabricated study by some white people to say, black is inferior. Africans, they called African countries third world for a reason, to make sure you feel you're second class. Whereas the existence of human beings started in Africa, how you end up third world. Because, and they're telling you, your religion of forefather is barbaric, is whatever. So take the religion of their own ancestors, of their own forefathers. And that's what they're saying. So my journey back is not unusual. It's a glorified one that you too and everybody listening can emulate. It's a glorified one because he woke me up. Ó jẹ́ kí n gbàdúrà less. Ìdá mẹ́wàá mi mo kó sí ojú pastor kan every month. Èmi máa ṣiṣẹ́ pastor kan ló ń fi ìdá mẹ́wàá mi ṣe fàájì or whatever. I pray less. I fast. Mo ṣe ń gbà kí mo ń gbààwẹ̀ fún. Babaláwo tó bá ní kó gbààwẹ̀ irọ́ ló ń pa èèyàn ṣe bá kó ń ṣe babaláwo tó mọ nǹkan tó ń ṣe à ń gbààwẹ̀. A kì í gbààwẹ̀. Ẹ jẹ́ tí wàá sọ nǹkan àṣírí kan fún yín. Àwọn ẹlòmíì wà nínú òdù wọn lè mọtí. Wọn fọtí ṣe ètùtù fún wọn, omi wọn máa lò. Ẹlòmíì bírú àwọn àǹtí ta ní orí ọ̀fẹ́ à ń ṣáyó lọ ni. That is how the power and the secret of Ifa. It's not the AWO. It's not an monopoly thing. Check is the same for everybody. It's very individualistic. It's not the same. Àwọn kan wà ìdílé wọn ó lè jẹ́ pé oògùn tí wọ́n bọ́ ń bí báyìí oògùn ẹni pé ẹ má jẹ epo oògùn mi wà ń bí báyìí pé ẹ lè jẹ epo. I'm just saying that not like that, something like that exists. I'm just saying that as an example why it's important. Kí everybody kí wọ́n lọ mọ èèwọ̀ ìdílé wọn kí wọ́n lọ mọ èèwọ̀ tara wọn and ibi tẹ́ ti lè get èèwọ̀ yẹn fún àwọn tó yẹ pé wọn ṣe àkọsẹ̀jáyé fún wọn bírò àwa tí wọn ṣe àkọsẹ̀jáyé fún ní ilé Ifá ó máa necessary kàgbàfà àwọn tó yẹ pé wọn ṣe àkọsẹ̀jáyé fún wọn wọn dẹ̀ mọ ìwọ̀n wọn láti kékeré most of them they can skate through life máa tẹ̀fá because they already doing everything àṣírí ẹ̀ ìgbà tí wọn máa ṣe àkọsẹ̀jáyé fún wọn tẹ̀fá fún wọn òótọ́ ọbẹ̀ nìyẹn wọn tẹ̀fá fún wọn kàn gbáfá ni that's why ìdúró wò lè ṣe àkọsẹ̀jáyé láì má tẹ̀fá. So that is it. So in my own humble opinion, I want to encourage everybody with you listening. It's not a judgment against anybody else's religion. It's not a condemnation of anybody else's religion. It's an encouragement of you connecting to your roots, to yourself, to your future, guided by the principle of your ancestors. Guided by the spirit of your ancestors. Tó pé tó bá le jù, tó bá débi tẹ́rù tí ń ba ọmọ ènìyàn, ìwọ tó jẹ́ onífà àfọwọ́sọ̀yà wá dúró. Àfi tí Elédùmarè bá ní pé kò sọ́nà bẹ́ẹ̀ fún ẹ. Kò sí ni. Tó bá jẹ́ tí Ifá bá ní ajẹ́ ni. Yẹ kí ni kankan ò níyẹ. Ẹbọ ló máa gbà ó le jù. That is it. So that is it. Any question, please go ahead. I don't want to take too much time talking. I'm trying not to rush what I'm saying, so I'm slowing it down on purpose. So that because I know the connection might be shaky, so I'm slowing down on purpose so that people can hear me without. So please, don't let me talk too much. Next question. Ṣeun kan adúpẹ́ adúpẹ́ lọ́wọ́ yín ṣeun kan tí ẹ tẹ̀lé láti ẹ pè yín tẹ wá ṣeun kan tá a pè yín tẹ wá I really appreciate kan
very nice. Bágẹ́ni tó fẹ́ nìkan, Ọlá ṣe nìkan tẹ́ fẹ́ sọ. Yeah, mo ní ìbéèrè. Gbogbo ilé o, ọkùnrin mo kí yín, àti Very mo good. kí yín o, host, Chief MD mo kí yín. Ẹ jọ̀wọ́ bring question kan jọ. Your journey back into ìṣẹ̀ṣe, once you become oníṣẹ̀ṣe, báwo ni àwọn sọ Yorùbá, kí ni ìyàwó làwọn ọ̀rẹ́ yín kọ sí yín nígbà tó mọ̀ pé oníṣẹ̀ṣe ni? Ìyàwó báwo náà ṣe gbà á? Ǹjẹ́ ẹ mọ̀ pé nǹkan tó yà mí lẹ́nu? So question yẹn ni mo ní máa bí yín. No, mo love question yẹn. Mo love it. Ẹ mọ̀ kò ní bẹ̀rẹ̀ ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ oníṣẹ̀ṣe. Ṣé mi ṣe convert báyìí? Èmi bẹ̀rẹ̀ sí ń polówó ẹni kò ṣe lọ́rọ̀ ìtìjú. Ó ní àwọn kankan tí wọ́n pera wọn náà rẹ̀ mi ní Christian, àwọn kan tó jẹ́ wòlíì ìṣẹ̀lẹ̀, àwọn kankan yẹra díẹ̀, wọ́n kọ́ ṣe kìnnì kan. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lè ní wọ́n máa pè mí lẹ́yìn? Èmi kẹ̀dẹ̀rẹ̀ tí wọ́n bá ti pè mí lẹ́yìn máa sọ níta gbangba. Ṣé mo lè bá wọn wá bàbá kan tó lè bá wọn ṣàdúrà àwọn kìnnì kan. Lẹ́yìn tí tèmi lásán yìí mo ti kó more than 10 people sọ́nà ìṣẹ̀ṣe yìí, ti gba fágan, ti iṣẹ́ fágan, ó ti tẹ̀fá tọkùnrin tóbìnrin. But nǹkan tèmi ò wá kí ń gbà ní ìbẹ̀rẹ̀ ìgbà tí egungun sì le díẹ̀ tí wọ́n bá ti pè mí náà ti bá wọn pé babaláwo kan àti sọ ìsìn mo ń ṣe ẹ̀ mọ́ máa sọ fún ẹ lọ sí ọ̀dọ̀ pastor or why come and follow me or go to your pastor, go to your imam. Oore ọ̀fẹ́ yẹn is become a real thing because kò ní pé tí wọ́n bá ṣe tán lẹ́yìn ní secret ní jẹ́jẹ́ ní kọ̀rọ̀ wọ́n máa lọ síta wọ́n máa dúpẹ́ wọ́n máa lọ sí wọ́n á sọ nǹkan tó ga díẹ̀ nípa ìṣẹ̀ṣe instead wọ́n á wà nù ìmí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn gan sef ó ní ẹnìkan tí nǹkan yẹn le ó le títí mo mọ̀rọ̀ yìí lọ sọ́dọ̀ babaláwo kan obìnrin yìí ọmọ ẹ̀ nílùú yìí ló ti ṣẹlẹ̀ màá sọ fún un eré làwọn ọmọ ẹ̀ ṣe papọ̀ ọ̀rẹ́ ọmọ ẹ̀ bí wọ́n ti ṣe tí tó forí gbálẹ̀ tó kú nìyẹn and they are just 13 years old ọmọ kéékèèké èyìnbó dúdú lọmọ èyìnbó lọmọ náà apparently ọmọ yẹn tí ó ṣe forí gbálẹ̀ ó ní epilepsy ó ní seizure tí ó ṣe kú nìyẹn so wọn tètè rush kíní ilé wọn ti kọ́kọ́ gbé ọmọ kékeré ìgbé lọ sí police station pé kíní kan tí ó ṣe pẹ̀mí ọlọ́run wá ṣe mo wà Nàìjíríà mo ṣe lọ sọ́dọ̀ babaláwo pé èjì ni o bàbá ọmọ yẹn èjì àti bàbá wọn tí ìyá àti bàbá wọn yẹn ṣe ìpínyà èjì tó ń jà bàbá yẹn báyìí pé àṣàlàyé wọn tó tọ àìrúbọ àṣẹbọ àṣegbogbo ìgbà tá a ṣe gbogbo ẹ̀ tán èmi mo jẹ tí wàá èyí tó dùn mí jù náà pé èmi ló tó wá náwó owó náà tí mo ná gbogbo ná almost $1 million tá a fi ṣe gbogbo ètùtù everything ṣẹbọ ṣe everything pé ká má rí bí wọn ọlọ́pàá ti ní pé dandan ni ìṣe at least manslaughter at the age of 13 wọ́n ti aṣáṣegbọ̀ wọ́n ní wọ́n máa filẹ̀ Ifá ní pé wọ́n máa drop case ẹ̀ Ifá ṣe àlàyé sí gbogbo ẹ̀ ṣe máa rí kí ní kò sẹ̀ tó oṣù kan in fact lẹ́yìn ọ̀sẹ̀ kan ẹ̀ tí wọ́n ti mọ́lé wọ́n filẹ̀ kò tó oṣù kan tí wọ́n fi drop case ẹ̀ Ifá sọ gbogbo ẹ̀ ìgbà tó obìnrin máa sọ̀rọ̀ tán ó lọ sí church ó lọ dúpẹ́ máa ń sọ pé wá má gbàgbé o pé wọ́n ní tí ọba ṣe kíní ìmàláìké bàbá yẹn ká ṣe nǹkan fún un ó sọ pé ṣèbó ń ṣáà ti dá owó tẹ o ti contribute owó náà kí lóun tún fẹ́ ṣe ó wá lọ sí church ó lọ gbọ́ pé ńlá ó ra nǹkan fún wọn ó ṣe everything wọ́n á wò pé ìgbà tí kíní ilé koko mú ẹ na mí lọ sí ọ̀dọ̀ babaláwo mo ná over $1 million ìwọ wá ń lọ sí church lọ ń dúpẹ́ látọjọ́ yẹn mo ní láyé tẹ́nibọ̀dì bá pè mí the highest tí mo lè ṣe ni kí n fún ẹ pé connect ẹ mọ́ babaláwo mo ní nọ́pẹ́ ní mi fún go and experience it and then after the experience and everything and you still come back and lọ máa pariwo sí church á jẹ́ pé wèrè aláṣọ yẹn but I will never do that again so most of my friends pẹ̀lú àwọn ọ̀rẹ́ tí mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pẹ̀lú àwọn tí mo ti wọ́n fún mi lọ́wọ́ mi nítorí mo ṣe ní kọ̀rọ̀ mo fi bojú mo dẹ̀ ṣe ní bojúbojú they respect me they appreciate me now some of them jẹ́ pé wọ́n ti ń bá mi ṣe àti ń ṣe oníṣẹ̀ṣe papọ̀
a máa ń já síra wa bàbá yìí jẹ́ mò ń lọ síra ní ọgọ́ máa pè mí pé ọmọ Glenn say something o ìwọ́n já sí ọ̀hún ṣe kọ́kọ́ bẹ̀ òun fẹ́ ṣe báyìí màá ní òkè jẹ́ ká jọ ṣe dá àjọ fowó kun everything there ń já sí but mo ní ever nílé ayé yìí mọ́ ẹni tó ṣe ìṣẹ̀ṣe tó yẹ kó fẹ́ ṣe lẹ́yìn ó fẹ́ lò mí pé dẹ̀nà àá padà lọ sí church ọlọ́ba ẹ̀fà ẹ̀ lọ́ máa dúpẹ́ no kò gbọ́dọ̀ wáyé that's why mo fi tèmi bò mo dẹ̀ ṣe lẹ́lẹ̀ ìwọ́n tó mọ̀ pé olórìṣà ni mí ọmọ kò níṣẹ̀ṣe ni mò ń ṣe tó wá bá mi tó ní pé kí n ràn ẹ́ lọ́wọ́ nítorí ológun kan tí máa sọ fún ẹ bí àwọn Christian ṣe ń sọ bí àwọn Màlẹ́ ṣe ń sọ máa sọ fún ẹ are you ready to become oníṣẹ̀ṣe tó bá ní rọ ò lè ṣe oníṣẹ̀ṣe akẹ́rẹ́ ó dàbọ̀ tó bá lọ bá pastor tó bá are you ready to give your life to Christ tó bá lọ bá Muslim are you ready to become a Muslim why tó yẹ pé wàá bọ́ oníṣẹ̀ṣe wàá lọ bá babaláwo gan ní béèrè lọ́wọ́ ẹ are you ready to become oníṣẹ̀ṣe tó bá wọn kó ready láti become oníṣẹ̀ṣe máa gbé wàhálà ẹ lọ máa gbégbá ẹ lọ tẹ́ni bọ́ọ̀dì tó bá ní ti tèmi o tó bá ní pé òun rí pé oníṣẹ̀ṣe ní ẹ babaláwo ní ẹ onífá ní ẹ kankan bẹ́ẹ̀ mo níṣòro kan tí máa sọ fún ẹ straight nìyẹn tí o ti ready láti di oníṣẹ̀ṣe kò ní pé eléyìí tó máa ṣe léyìn ọ̀la wà tó bá mọ̀ pé èmi kí àìrọ̀ olóyè ọjà chief mo lè ṣe o kìíní ó dàbọ̀ why you want to enjoy the fact and you don't want to contribute towards it ó dàbọ̀ I don't need you, you don't need me. So don't come to me to come and tap in my own only Bible man, so my own anointing, and then you go out there and denigrate it. Kò ṣe lọ sí church kó lọ sọ fún wọn pé church ẹ gbàdúrà bọ èmi náà mo tún lọ sọ́dọ̀ babaláwo tó tún gbàdúrà àdúrà àti iṣẹ́ tí babaláwo yẹn ṣe. They will never say that. They will never say that. They will never say pé àwọn lọ sọ́dọ̀ awo kan babaláwo kan àwọn màmá wọn sister wọn àǹtí wọn uncle kan lọ sọ́dọ̀ aláwo kan tó lọ ṣàdúrà fún. They will never say that. Wọ́n wá sí church Jésù has done it for me. They will always do that. So I will never. Tó bá jẹ́ ní títí èmi ni o everybody ní títí ẹ jẹ́ ní títí èmi ni o máa sọ any babaláwo tí anybody tó àtà tí ó ní ìṣẹ̀ṣe ní ẹ tí ó nígbàgbọ́ ní ìṣẹ̀ṣe this way of life kàtósẹ̀ tó bẹ̀rẹ̀ láti máa ṣe tó bá ti ní irọ́ àròkàn máa lọ sí pastor lọ sí church àbẹ̀ ìjà ṣe ń tì bọ́ ó lè wá máa jòrò ọ̀fẹ́ ìkó lọ síta kó a máa sọ nǹkan míì nǹkan tó ń bá àṣẹṣe jẹ́ nìyẹn. That is it because we are too liberal with it. We are too free with it. It's this gift, this power, this then only Bible, this anointing. We are too loose with it. Pastor wá lẹ́yìn, a lọ sí church, a dúró síwájú church, a dẹ̀ máa condemn. Ìṣẹ̀ṣe, bẹ̀ ó wá lẹ́yìn, ó wá gba àfọ̀ṣẹ lẹ́nu, ó wá gbolúgbòhùn. Why? Mo fẹ́ sọ̀rọ̀ tó máa dà pé èèyàn bínú mo kàn sọ ní pé just to encourage you that there is enough in ìṣẹ̀ṣe but ní ti tèmi àwọn ọ̀rẹ́ mi tí mo mọ̀ tí wọ́n mọ̀ mí títí dìsìn láti gbà yẹn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tí mo lè pè lọ́rẹ̀ẹ́ gbogbo wọn ti da owó ń sìn àwọn tó yẹ pé wọ́n kàn wà ní borderline wọ́n máa remain in borderline baby àrò àwọn ènìyàn pé business ló máa jẹ́ kó pa wá pọ̀ tàbá ní nǹkan tá a fẹ́ ṣe àṣejọ ṣe business ibi tó mọ̀ sí nìyẹn inú wọn Muslim ni wọn inú wọn Christian but I need respect wọn but àwọn méjèèjì yẹn o àwọn Muslim wọn lè wá bá mi pé ìṣòro kan bá wọn o kí mú ọ lọ sọ́dọ̀ babaláwo kan máa sọ fún ọ straight tó bá jẹ́ ẹni are you ready láti gba ìṣẹ̀ṣe as way of life if not then why are you coming to me I'm not coming to you to your pastor or to your imam for prayer èmi náà níṣòro tèmi ìṣẹ̀ṣe tí mo mọ̀ yìí fá tí mo mọ̀ yìí òòṣà tí mo mọ̀ yìí ló ń gbà mí tó bá dẹ̀ bìlí pé òòṣà yín gbà mí orí pé mo ṣe ń dán o dẹ̀ fẹ́ tap into it then wá rìnrìn ọ̀rọ̀ yìí náà wá jẹ́ pé o fẹ́ kí mi lọ rìnrìn yẹn fún ẹ máa lọ rìnrìn yẹn fún ẹ lẹ́yìn wàá lọ sí iwájú wàá má tún máa condemn ọ ló máa gbé tank yẹn fún the praises to some magical god somewhere no it's not possible mi ò gbà. I know no, I'm over. So, bá mi pé kí n mú ẹ lọ sẹ́dẹ̀ anywhere. Wọ́n náà rìn ẹsẹ̀ ara ẹ̀ lọ sí pastor. I'm sorry.
So I hope I answer your question. Hello? bẹ́ẹ̀ ẹ ṣeun gan adúpẹ́. Yeah, Tó ṣá ní one or two people tó fẹ́ béèrè ìbéèrè a máa gbẹ ní méjì láti sọ̀rọ̀ káàdì round up. that's good. Yes. Bàbá Alájé mo kí yín o, ìyá Alájé mo kí yín, ìyàwó Alájé àti ìyá Alájé wà nígbà wa. Agbóríwọ̀ mo ní bèrè Ògúnṣẹ́gun ní bèrè o. Ó yẹ ẹ béèrè béèrè. Okay, all right. Ẹ gbóhùn sókè bàbá Ògúnṣẹ́gun. It's okay. Bàbá Ògúnṣẹ́gun à ń gbọ́ yín o. Àgbọ́yé o. Ẹ jẹ́ kí Ògúnṣẹ́ wà ń bẹ̀. Are you there? Mo ti sọ̀rọ̀ ẹ má bínú. Mo tí ọ̀ mi tẹ má bínú gbogbo ilé. That's okay. Mo ṣe làbóye gbogbo ilé ẹ má bínú o. Gbogbo àtọ̀. Ẹ̀yà bá mi àti ìyá mi mẹ́. So bẹ́ẹ̀ tí mo ní fún àbáwá àlejò wa ni pé adúpẹ́ tẹ dá lóhùn adúpẹ́ tí ẹ̀sọ́ pọ̀ ọmọ èké ni wá tẹ jẹ́ wa. Ojú òní tì yín àgbáyá gbó àgbáyá pẹ́ o. Ẹgbó ẹ tọ́ o ẹ fèrè kìjọ bí o. Ẹ ní jọ ayé lójú àbá mi o. Àánú rẹ̀ ní jọ ayé lójú sà. Ìbéèrè mi ni pé àbá mi number one ṣé ó dáa ń ṣe àsopọ̀ kan yọ̀ọ́ ń sin ẹ̀ tó wọ́n jẹ́ ọmọ kóòtù òjire tàdé mọ̀ pé wọ́n ti lọ ń ṣe irú àlà ọ̀rẹ́ ń ṣe àgùntàn ṣó da sí ẹni tó ń ṣe tó tó pé kò gbà fún àsẹ́kítọ̀ ẹ̀ tó ń pẹnu ẹ̀gàn sí wọn ṣó da kí ẹni tó ṣe oníṣẹ̀ṣe kó tẹ ifá àbí kó wọ gbódù tó onírísì mo fi bèrè kìnìyàn bàbá mi fẹ́ kẹ́ dáhùn èmi náà sọ̀rọ̀ ìdí àti ọ̀rọ̀ ẹ pé ṣe Ní interest lórí yẹn níbí ẹni tó bá jó ní ìṣẹ̀ṣe wọ̀ fáwọ̀. We are talking about our journey back to Ìṣẹ̀ṣe. Not ẹ náà bàbá mi okay mi ti gbọ́ ìyẹn ti lọ. Tábà ti dọ́dọ̀ babaláwo a máa lè béèrè àwọn question. Okay. But ẹ jẹ́ mo ní down bíi ti babaláwo. My down for my own personal experience, my journey to Ifa or to Isese. Because ọ̀rọ̀ yẹn ó fẹ́ pín sí méjì díẹ̀, but ó ní ìdàlàyé tó jù bẹ́ẹ̀ lọ. Nítorí àwa ọmọ ìbílẹ̀ àbí àwọn tó bí tí wọ́n jẹ́ pé ọmọ Yorùbá jẹ́ pé wọ́n ti bá ẹ̀sìn lọ, wọ́n dẹ̀ fẹ́ wọ gbódù, wọ́n fẹ́ tẹ̀fá. It is necessary for us to welcome them back, even though wọ́n ti sọnù. Nítorí ọ̀pọ̀lọpọ̀ nínú wa, I'm one of them tó sọnù. Tó yẹ pé tó bá kí n ṣe pé I can find my way back to Ìṣẹ̀ṣe. Kí wọ́n find ọ̀nà mi back to Ìṣẹ̀ṣe kí wọ́n ní pé nítorí mo ti lọ jẹ́ Christian Muslim gbà kan mo lè wọ gbódù mọ́ kò ní dá. But ẹni tó bá ti ṣe ìpinnu pé òun fẹ́ wọ gbódù ó ti ready láti tẹ̀lé ìlànà Ìṣẹ̀ṣe nìyẹn. So we should welcome and encourage it at all costs necessary. We should welcome and encourage it because àwọn ẹlòmíì gan sef wà tó yẹ pé kò ń ṣẹjọ́ bí ẹkẹ máa wọ́n sínú àwọn ọmọ mi ìlú èyìnbó mo bí wọn sí. My oldest son is 20 is gonna be 22. Èyìnbó mo bí wọn sí. Tèmi ò bá ṣe tí bàbá mi ò ṣe di pastor nsìn kémi náà gbé pastor rù. The closest is far away from my grandfather tó jẹ́ oníṣẹ̀ṣe. But Kọ́lá Dancing kó wá wò pé bí èmi ṣe jí lọ́jọ́ kan tí mo fi tọ̀nà oníṣẹ̀ṣe lọ kó wá jí pé òun fẹ́ tọ̀nà oníṣẹ̀ṣe lọ pé bàbá mi àti bàbá mi àti bàbá. You understand? You must welcome him. You must allow him láti wọ gbódù. You must allow him láti tẹ̀fá. And you must allow him to be part of the journey and the experience. Nǹkan tẹ́mi ò kàn ní personally and accept ni pé àwọn kan wà olè agbẹ́jàjẹ ni wọ́n máa yọ wá sílé babaláwo. Tí babaláwo bá ti yẹfáwò fún wọn tó ti ṣètùtù tó ti dára ti tú wọn nítorí tọrọ kọ́bọ̀ tí wọ́n ti fún babaláwo wọ́n á lọ síta wọ́n á lọ máa pe Allahu Akbar Jésù ṣe òun ló ṣe àánú ìgbà táwọn ṣe kíní wọ́n ní sọ òótọ́ àdẹ̀rí wọn dáadáa ibi tí wọ́n bí wọ́n ṣe máa ń yọ lọ rí babaláwo lẹ́yìn ẹlòmíà fẹ́ gbé ẹ̀yìn kùlé wọlé why ó ti tó gẹ́gẹ́ kí àwọn babaláwo máa ní pé if you come here you must believe and follow this. Don't má wàá ṣe lẹ́lẹ́yìn wàá lọ síta a máa gbé kinní kan. No, I don't do that. Bẹ́ẹ̀mi ṣe wà yìí o
mo bẹ lẹ́sìn ju ẹ̀sìn wọn but oníṣẹ̀ṣe lẹ́sìn mi kò dẹ̀ sí nǹkan kan anybody lè bá mi sọ nígbà àtọ bàbá tó bí mi pastor ni ó sì jẹ́ pastor dé ní deeper life èmi àti ẹ àti sọ bàbá mi gan ó ti gbà fún Elédùmarè pé wá ìwọ yàtọ̀ bàbá mi gan máa ń sọ fún àwọn èèyàn sí ni pé agogo àwọn ẹbí ẹ̀gbọ́n mi àtàbúrò mi babaláwo ni Daniel ẹ má in fact gbogbo wọn bẹ̀rù mi gan sí kò ṣe bíi ti bẹ̀rù bíi ti kà ọ bẹ̀rù like respect kí n yọ kí n má ní bẹ̀rù wọ́n respect me different jerry mi gan náà fara mi wọlé wọ́n respect me different kò ságbo tí máa wọlé ni bí oníṣẹ̀ṣe táwọn èèyàn respect me different ọ̀wọ̀ ni ojú ọ̀wọ̀ ni wọ́n fi ń wò mí torí mo ṣe ní lálàṣírí lóní mo ṣe ní gbangba mo dẹ̀ fọwọ́ wọra mi náà kò síbi tí máa wọ̀ ọ̀wọ̀ ni and that is very important very very important nǹkan tí ṣẹ̀ṣe ẹ wò tí bá ń sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀ a lè sọ títí tí dọ̀la kò ní tó àdá pé I'm so passionate about it I'm beyond passionate about it and by the grace of God tọ́lọ́n bá fún mi ṣe àdúrà kan tí mo ń gbà ní tán mo fẹ́ kọ́ University of Ifa ibi tí mo dẹ̀ fẹ́ kọ́ sí ní the borderline between Ogun State and Lagos Ọlọ́run á dẹ̀ fún mi ṣe Ọlọ́run á dẹ̀ fún mi ṣe. àṣẹ àbá mi. I'm already working on it anyway so it's not this thing I'm already working on it I ní kọ́ba pé tí mo sọ I saw 52 plot of land ló ti wọnú jù mo fẹ́ something tó yẹ pé kò ní jìnnà sómi tí n bá máa lọ kọ sẹ́pẹ̀ tí n bá kọ sí ibẹ̀ máa lọ kọ sẹ́pẹ̀ Ọlọ́run á dẹ̀ fún mi ṣe so that is my own personal prayer Ọlọ́run dẹ̀ máa gbàdúrà ó ti ní nǹkan tèmi àti ẹlẹ́dàá mi ti bára sọ wá sọ tó dẹ̀ ti ń jẹ́ lọ tó bá dẹ̀ ti gbé bá òòṣà nǹkan tí mo bá rí nípa ọ̀lẹ́lẹ́ yìí mo ti ní máa ṣe màá dẹ̀ ṣe that is it and it will be fully funded you know so please next question I don't want to talk too much mo fẹ́ sọ̀rọ̀ jù kó má dà pé àfi gbogbo next question olótò ìyá wa Múlíkà àbí kí ló ìyá Malik. Kí lẹ wí sà. Next question ìyá Malik ẹ má kì í má sọ̀rọ̀ jù tẹ́ ẹ bá fi mílẹ̀ mo lè sọ̀rọ̀ títí dọ̀la o. Bóyá mi. Ó dà pé ní ìyá wa kí ló ìyá wa Lájẹ́ àbí something ló ń sọ̀rọ̀. Ìyá Lájẹ́ Àbẹ̀kẹ́ mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ porúkọ wọn ẹ káàbọ̀ mà ẹ kú darapọ̀ mọ́ wa. Ìyá ṣe ní ìbéèrè. Ó kí gbogbo ní mo ṣẹlàbọ́rú mo ṣẹlàbọ́ yìí mo ṣẹlàbọ́ ṣiṣẹ́. Mo ò ní béèrè o mo fún Ìyá Lájẹ́. bàbá mi mo kí yín o. Mo ò ní béèrè for now mo kàn gbọ́ ọ̀rọ̀ tí bàbá mi yẹn sọ ni. Mo dẹ̀ ń follow wọn. So for now, I don't have anything to say. I hope I'm making some sense. I hope so. You're making a lot of senses, sir. Deeply appreciate. I apologize. My Yoruba is not very eloquent. I learned to Yoruba yẹn náà la máa try láti máa sọ. Mo dẹ̀ gbìyànjú. So just in case tí bá ń ṣe Yoruba tí mo ń pò pọ̀. Ẹ bá ti pò pọ̀ náà tẹrù pọ̀ gbogbo ẹ̀ la gbọ́. As long as tẹ bá ṣáà ti ń understand me ó ti dá ń gbà ẹ̀. Iye wa yékéyéké. So good. All right, sir. I appreciate the most. You're welcome, sir. Thank you very much. Ẹ ṣeun ìyá wa. Ẹ ṣeun. Ọba Lájẹ́, bàbá ẹ káàbọ̀. Ṣé wàá ń bẹ ṣe ní ìbéèrè ṣe ní nǹkan tẹ́ fẹ́ bí bàbá? Àbọ̀rúbọ̀ gbogbo lé o. Mo kẹ́yìn bàbá, mo kẹ́yìn ìyá wa. Actually, mi ṣẹ̀ṣẹ̀ wọlé ni. Mi tí mọ̀ nǹkan tí ó ń sọ, but mo kàn listen díẹ̀ but nǹkan tí mo kàn rí tó sọ tó tún wà tínú mi fi dùn dára tó break it down nípa tí ó ṣàlàyé pé àwọn help èèyàn kan kẹ̀kẹ́kẹ́ nìyẹn wá dúpẹ́ ọ̀nà gba church lọ tó lọ dúpẹ́ ibẹ̀ mo ti wọlé ó fọ́nì sí èmi gan náà but ṣe mọ̀ mo rí pé àwọn èèyàn wa báwo mo yẹ fẹ́ sọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe sọ tẹ́lẹ̀ pé Elédùmarè á ṣoore fún wọn ọ̀tọ̀ lẹ́ni tó máa lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ but ẹsẹ̀ fàkàndẹ̀ sọ ó ní ẹni bá ṣe ní fóore tí èèyàn bá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ ni pé ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni
adífá fún mo dúpẹ́ tí ń jí lójoojúmọ́ tí ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè kàkà kí oore mo dúpẹ́ tán níṣe lọ́lá mo dúpẹ́ ń pọ̀ sí ni níṣe Elédùmarè ó ṣe òkè pọ́nrí mi ó ṣe gbogbo oníwo orúmọlẹ̀ ẹ ṣe gbogbo ẹ̀yin alálẹ̀ ẹ ṣe o majority àwọn èèyàn yẹn wọn mọ̀ pé tó bá ṣe irú ẹ̀ náà on the end of the day oore tí àwọn orúmọlẹ̀ ṣe fún wọn nígbà lọ́wọ́ ẹ o but inú ò ní padà dùn on the end of the day kò tèmi rí bẹ́ẹ̀ náà mo tún kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ pé majority wa tí Elédùmarè bá ṣèkún fún wa ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ká lè dúpẹ́ lọ́wọ́ gbogbo orúmọlẹ̀ àti àwọn òrìṣà tí Elédùmarè bá lò fún wa mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá bó ṣe ń ṣàlàyé ọ̀rọ̀ yẹn in fact I'm so happy mi tètè wọlé bọ̀ gbogbo kan tí mo gbọ́ inú mi dùn gan Elédùmarè bá mi wà pẹ̀lú yín and invite ti tẹ̀lé fẹ́ kọ́ náà àwọn alálẹ̀ àbáyín kọ ajá wa filé yín ṣèbùgbé àbáyín ṣe nírọ̀rùn ẹ ṣe kan tẹ gbà mí láyè láti sọ. So ẹ ṣeun gan bàbá wa tí a pè é tẹ́ jẹ́ wa Fáṣe FMD ẹ yà mí lẹ́nu gan with the little time and what you could quickly get prepared and come online. Ẹ ṣeun gan. Mo fẹ́ on behalf of gbogbo àwọn àwa àwùjọ adúpẹ́ gidi gan lọ́wọ́ yín adúpẹ́ pẹ̀ òkun. Àti fẹ́ máa round up bẹ́ẹ̀ yẹn tó bá di Thursday a fẹ́ ṣe philosophy of Ogun bẹ́ẹ̀ ni a ti round up àti. A máa fẹ́ láì láti ṣe last. Okay, sorry, finish. Ẹ ṣeun gan ba. So on behalf of ẹ má bínú tó bá di Thursday we will be here again on our live. Àwọn babaláwo máa discuss lórí Ògún. A máa ní program tó ń pè general program which you can ask questions. Àwọn babaláwo. Bóyá a máa ṣe tó ń pè a máa ṣe philosophy a structured lecture and nǹkan tó bá gbọ́ àwọn èèyàn lójú nípa ìṣẹ̀ṣe you can actually ask because mo nípa àwọn èèyàn máa ní random questions so a máa wá nǹkan ṣe sí nǹkan táwọn èèyàn ní. So but on this ní ọjọ́ Thursday yìí a máa gbìyànjú láti sọ̀rọ̀ nípa Ògún so ẹ darapọ̀ mọ́ wa. The next Tuesday it will be with Baba Fada Adeláwùjọ Ọ̀jọ̀gbọ́n. A máa discuss bí àwọn Kòmátá Catholics nǹkan wọ́n fi create Islam and what is Islam gangan. So a kò máa lọ sí historical perspective àti nǹkan tó jẹ́ wípé wọ́n fi ń conquer àwọn èèyàn àti wípé the way tá a lè fi make sure pé a curb extinction láàrin wa physical extinction or psychological extinction anyone láti láàrin wa so a máa discuss any Thursday. It's going to be a long day on that Tuesday actually but a máa gbìyànjú maybe a máa lè minimize it for like 4 or 5 hours. Normally today's program is just 3 hours tàwa ń ṣe and it exit 12 minutes more. So ẹ ṣeun gan láti join àwùjọ ẹ fẹ́ join WhatsApp group wa or you want to join àwùjọ there's only one rules tó wà nínú joining àwùjọ you have to recognize your ancestors ẹ gbọ́dọ̀ jẹ́ oníṣẹ̀ṣe paraku and láwùjọ we don't do religion we do identity so our religious most of sọ́kọ́ ẹni tó wá fẹ́ máa ṣe religion ìṣẹ̀ṣe tó wá fẹ́ máa against not like but we follow our ancestors a máa ń ṣe ẹbọ a máa ń ṣe nǹkan tí ancestors a máa ń promote a máa ń develop so as best as our ancestors wa tó ṣe ń tì wá lẹ́yìn so nǹkan tá a wà fún we are for self-preservation promotion ṣóyè yín ìṣẹ̀ṣe so that is it. Ẹ darapọ̀ mọ́ alá ní àwùjọ.org website wa ni ẹ email àwùjọ through ìyálóde àti àwùjọ ẹ lè send DM sí profile àwùjọ náà bóyá wọ́n máa rí but opaque email that's the best way. So tẹ́ bá dẹ̀ fẹ́ join wa you can join us through our website by register or tẹ́ bá mọ̀ pé ẹ understand ẹ lè email àwùjọ kẹ́ fi contact form níbẹ̀ so tẹ́ ẹ pé link lẹ́fẹ́ ni wọ́n máa email sí anything tẹ́ bá ń pé ẹ fẹ́ they are going to respond to you and answer your questions ẹ bá ṣe ṣẹlẹ̀ so ẹ ṣeun gan adúpẹ́ pé ọkùn so bàbá wa fún wa ní ọ̀rọ̀ ìlú ká lè fi ti ìyára. nǹkan tí mo fẹ́ ṣe ni pé kàkà kí n kàn fún yín lọ́rọ̀ mo fẹ́ súre mo dẹ̀ nítorí ẹ̀ mo lọ mú olúgbòhùn mi jáde ẹ má wọrí ẹ má jẹ́ kẹ́rù báyìí ilé la wà. kò sí nǹkan. nǹkan ìdí tí mo fẹ́ ṣe nǹkan tó máa yàtọ̀ lénìí nítorí ọjọ́ iwájú mo dẹ̀ fẹ́ súre fún gbogbo wa àti àwọn tó ń gbọ́ àtàwọn tó wà ń bíbà nítorí náà ẹ̀yàn dá mi ṣé kí n ṣe àbí kí n máa ṣe ẹ jẹ́ n béèrè
Should I pray or not? It's your a choice. máa ń wú ire ni. No, Bẹ́ẹ̀ni. mo ń sọ fún Ẹ àǹfààní gbóhùn sókè ẹ wúre ire. Okay, ẹ jẹ́ ká wúre nígbà yìí. Bẹ́ẹ̀. Olúgbòhùn, ohun tá a bá pẹ̀ sí ni kò dá sí. Ohun tá a bá pẹ̀ sí má ṣe dá sí nítorí mo júbà ẹ̀yin ayé, mo júbà ẹ̀yin ìyá. Mo júbà ẹ̀yin òṣèlú, mo júbà ọkùnrin, mo júbà obìnrin, mo júbà ọmọdé, mo júbà àgbàlagbà. Ẹ̀yin oṣó àjẹ́ mo júbà. Ẹ̀yin òrìṣà. Ẹ̀yin òrìṣà ìdílé mi mo júbà. Ẹ̀yin òrìṣà ìdílé wa mo júbà. Ìbáṣẹ. Ẹ̀yin gbogbo àgbáyé àtọ̀run mo júbà. Kí bá ṣe. Nítorí kí ni mo wá tọrọ ni lọ́wọ́ ẹ̀yin ayé lọ́wọ́ ẹ̀yin ìyá pẹ̀lú àṣẹ Olúgbòhùn. Orí kọ̀ọ̀kan tó ń gbọ́ wa. Orí kọ̀ọ̀kan tó ń wá sórí ètò yìí tó dẹ̀ ń gbọ́ wa. Àtúnṣe ó bẹ̀rẹ̀ sí ń wáyé wa. Àtúnṣe agbára ìmísí agbára ìmọ̀ ó bẹ̀rẹ̀ sí ń wáyé wa. Wọ́n ní wàrà lè ra ń wà mọ́ yín bẹ́ẹ̀ ni owó ṣe máa wà mọ́ wa. Àlàáfíà ìgbéga máa wà mọ́ wa. Wọ́n ní bí ò kí ń pẹ́ jẹ́ bí omi ò kí ń pẹ́ jánú omi. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ebi owó ebi ọkọ ebi aya ebi ọmọ ò ní pa wá. Wọ́n ní kò rí làáké fi ń lagi tó bá jẹ́ bẹ́ẹ̀ gbogbo bí kíbi tá a bá fẹ́ lọ ọ̀nà orí mi ẹlẹ́dàá mi ò wá lànà rere fún wa. Ẹlẹ́dàá wá lànà rere fún wa. Ẹlẹ́dàá wá lànà rere fún wa. Ó ní bí ò kí ń pa ọdẹ lóko bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ owó kí wọ́n lọ́jà. Mo fi àṣẹ Elédùmarè wí mo fi wúre lẹ́yìn pé orí kọ̀ọ̀kan wà àní wákàtí orí. Àṣẹ o. Àní wákàtí ó jẹ àní wákàtí ó mu. Àṣẹ o. Mo fàṣẹ Elédùmarè wí mo fàṣẹ Olúgbòhùn wí. Àṣẹ o. Ẹ ṣeun gan adúpẹ́ pé ogun àṣẹ kó ṣe ní tìlá kọ́ ṣe o. Ẹ ṣeun gan bàbá. Ẹ ṣe ó dàbọ̀ ṣé mo dẹ̀ lè fi ilẹ̀ sí. A máa close yàrá sí in fact a dúpẹ́ gidi gan lọ́wọ́ yín a tún hope láti rí yín láìpẹ́ o a lè pè yín anytime o. It's all good.